Olori aye Olorun la. Aniyan logo oba ara to nso won ara lojojumo. E tobi loba. E wo won. Omo ni ni Oluwa. Omo inu si li ere re. Gege bi o fa se ri lowo alagbara. Be na ni omo igba ewe. Ibukun ni fun okunrin na. Ti apo re kun fun won. Oju ki yo ti won. Won o segun awon ta won lenu ibode. Olorun la. E ma seun o. Agbe yin ga. Ayin logo. Titi aye emi ni Olorun. E seun baba. Hallelujah. Hallelujah. Ogo ni fun Olorun loke orun. E ma ja Olorun kule o. E lati ba Olorun se ki erongba Olorun ko le di mimu se lori awon mo na. E mo jo Olorun kule o. Olorun a ran yin lowo. Eh? Sugbon sir. Ki lo de te nsoro si mi bayi? Emi l'Olorun fa awon omo yi fun. Erongba mi fun won ni ko si mu nkan Olorun se laye won. O malade. Odun so. Amo ayafi ti o ba fowo sowopo pelu Olorun. Iyen ni ele le seese. Ye ki e farabale. Ke waye fun won. Nigba ti won si wa nire iwe re bayi. Ki won le dagba won le lokun ninu Olorun eyi l'Olorun fi wa lo won gege bi ofa lati ba won ta re ja. Mo ti gbo Olorun a ran mi lowo. Ni akoko yi gan ni àwọn ọmọ ìwà nílò àmójútó rẹ jù nítorí kíni ojoojúmọ́ ni wọ́n ń dàgbà sí i. Ní àkókò yìí gan-an ló wá yẹ kí o tiraka láti fi oúnjẹ mi bọ́ wọn.
yin won fi wa dagba soke won si lokun lara daada t'olohun fi wa lo won fun oko re a se gosa e se sa ninu bibeli omobirin farao o gba pe ki won pe iya mose ki o ba won toju mose ni ona emi nitori pe won mo ko won o ni ipa lati se be nitori to olowo o loro wa wo omo mose gba to dagba ton o mo olorun israeli nipasẹ iya re ninu afin farao ko si yapa kuro ninu ona eto ti a ti file lowo titi o malade gbo temi olorun ran lowo o ja olorun kule o ami e se ngo sa Olorun ti ye mi e se Olorun ma bo ko fun mi e se sa ehe oni ini Oluwa ni won oro mu ko gba ni ogo mu ko lasan lasan oro bibeli o pe wo bo se nsoro bi pe ko si ninu aye kilomo enti orita ti o gbadun aye ri ko ma aye kankan boya nitori pe a si ti fowo ba omo re ni o se mo wi pe a ni opolopo awon omo ma sanfani ta ti gbe dide lati da alaafia ilu lamu ko si mo wi pe lati nu idile to je ti olorun a le gbe awon omo ti o mo olorun jade gẹgẹ bi omo eli bẹni ete wa si ni lati mu won ni kekere ko to di pe won o di ofa lowo olorun oleda won ti yo doju ijako ijoba wa ori so okan won sofo bayi je ka tete se da se bayi ka da idile ru ki awon obi won to jinu run won ogiri won ti lanu bayi o ben e je ka fa yapa si arin won ki ojo waju awon omo won baje patapata amade inu e kuta je ni si we o da na fo ki se eyan gidi wo to ba be nkan to fe ni ko si wahala iwo ga gba kile yin se bi te ti lo so e wo ni yan lo ke lo sun si ra mo mi a ti sun bayi a ti gbadura wo ni yan lo kin to bu e mo le nbe yen kilo de ti e fin ba da dija se e gbon mi ni pe o ni le lojo ni le lo ru ron bo run o ma lade je ki nkan ti mo so yi e mi o ni ko ma rin adu lati do ara won ja e amo o le ma fi awon e sile pelu mi nigba gbogbo irin ajo ẹlẹnujọ mẹta ẹ o ti ń di lemọlemọ jẹ kí nǹkan tó mọ sọ yí ẹ àwọn ọmọ ìwọ nílò ẹ lọwọ tó ń wà ìwọ nílò ẹ gan jẹ kó yí ẹ nà. Ṣé kìí ṣe àwa la ń gbàdúrà kí ọlọ́run gborí wa sókè? Ṣé kìí ṣe pé ọlọ́run ti ń gbàdúrà wa? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ẹ̀mejì péré ni mo máa ń lọ sí Dubai nísìnyí àwọn èèyàn ti ń bèrè ọjà mi mo ti ń lọ lóòrèkóòrè kí ló dé? O ò dẹ̀ fẹ́ mí ìmoore wọn sọ lọ́hùn orí ọkàn wà wá wí asán lásán. Mi ò ṣàwáwí asán sórí nǹkan tó ń kọ mí lómi inú ni pé ọwọ́ yẹpẹrẹ tó fi mú àwọn ẹ̀kúdù mọ́ mi nínú ní ọwọ́ tó wà gangan ìwọ náà nílò jùjú bí mẹ̀sán ṣe nílè mi lọ nǹkan tí mò ń sọ nìyẹn. Mo ń sọ̀rọ̀ àwọn ọmọ ṣé ọmọ yẹn tó ń san lówó léwe wọn ilé tá à ń gbé ṣé ọmọ yẹn tá à ń fún lọ́dọ̀ wa owó oṣù tiẹ̀ nìkan ló ń ṣe gbogbo ẹ̀ láìpẹ́ ó ti gbàgbé pẹ́ẹ́pẹ́ ẹ bá wa ra ilẹ̀ kan
ma sanwo e o tun ni ka bere si ni kole wa jo o ogbeni ni bo le ro po wo e tin wa o owo osun yin la ma joko ti eh sori o ye mi sugbon mo fe ko mo pe ku ri bi wo se nroye ba lo se mi e jo so fun ba lo se mi to ba je pe o yi e to ba je pe nkan temi se ye o ni lo so pe o ni lo fejo mi so o wa rojo gba to je pe awon omo yi o kin sa awon omo mi abi mo ko ira won alade ki lo fe gan ki gan ni wahala ki ni soru e na omo lade lo lu fe mi mama yin ka wa dari ji mi na ni ma binu si ma binu ma binu si mi sori mi no ba ma gbegbe se yen awon ba ti mo ri pe o ko bi ara si nkan to nko mi lorun mu lori oro awon omo e eh mo mo epo ngbiyanju o ntiraka amo sori oro wo e yi papa julo bo se ma rin ajo o ngba koko e so ranti pe o se leri fun mi pe ma se kankan npa e amo disin o ti se kankan eh awon omo yi won ni lo e eh mo ti bo ba mi fa awon mora eh mo ti bo se bi ki duro ki ma rin ajo ki ma tojo omo eh yen o le abi ki lo fe ki se nkan ti mo nso ni mi ni ko ma rin ajo won amo le ba mi dinkun si bi emeji lodun to n se tele iyan a dun mo mi nu eh je ko ye ololufe mi omo lade eh sugbon se gbo ma fejo mi soyan mo o ma si mejo mi lo ba pastor je ki eni ko je se mo fun e mo ti gbo lérí fọlọrun o jẹjẹ wípé tọlọrun bá fún lọmọkùnrin kan òun á fi fún olúwa jẹ kí n kà fún ẹ ní samuel kìíní orí kìíní ẹsẹ kọkànlá o ní ó sì jẹjẹ ó sì wípé olúwa àwọn ọmọ ogun tí ìwọ nítòótọ́ bá bojúwo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ tí o sì rántí mi tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ nítorí náà ni èmi ò fi fún olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀ abẹ kan kò sì ní kan lórí sórí báyìí òun ló ṣèlérí nígbà tó ń wọ́mọ ó fẹ́ kọ́ lọ́n fún lọ́mọ ó dẹ̀ ṣèlérí pé tó lọ́wọ́ bá fi lè fún lọ́mọkùnrin kan ó máa fún lọ́n ọlọ́run dẹ̀ jó lóòótọ́ ìná àwọn ló dẹ̀ da tí ẹ̀ bá ti jẹ́jẹ́ báyìí kí ẹ̀ dẹ̀ mú ẹ̀jẹ̀ yẹn kó mu ṣe fún lọ́run. Ṣé ẹ máa fi mi fún Ọlọ́run? Ṣé ẹ máa jẹ́ kí èmi àti Ọlọ́run nìkan táwọn nínú church? Túnde olóhùn ló ní ẹ jọ tí a ti bí ẹ báyìí láti fẹ fọlọ tó olóhùn ló ní ẹ ohun ìní olúwa ní ẹ
owo Olorun lo wa o digba to ba to ma ma gbe nu church bi Samuel ṣugbọn gbọdọ ṣe lele pe wa ma wa ni waju Oluwa nipa gbogbo wa ma mu kinu Olorun kudu ṣe Samuel mi si ya e nitori mo mo pe iya Samuel o ma mi Samuel gidi gan ah o mi si e o mi si mama e in fact mama Samuel na mi si Samuel ah ba mi se ṣugbọn Olorun Olorun wa faithful ṣe mo pe Olorun wa fun ni wa fun obirin yen ni omo marun je kin ka fun ni 1 Samuel chapter 2 verse 21 won ni Oluwa si buju Hana o si loyun o si bi omokunrin meta ati obirin meji o ri pe Olorun lagbara mami o la kan okay fa je ko fun mi ni okunrin kekere Si shokunrin nikan lo ma bere ni oni bere aburo obirin na okay okunrin bi kekere bi eni ati obirin kekere Olorun ma fo o ma fo wa ṣugbọn o na gbọdọ promise pe ma ma wa niwaju Oluwa nigba gbogbo ike bi omo Olorun wa ma se nkan to ma mu kinu Olorun ko dun oni ma se bi awon omo ofin afinias te ku pe awon lo n ba temperature ti won like Olorun so gbọdọ wa niwaju Olorun all the time okay so she promise ko ma mu kinu Olorun do so awa gbadura bayi pe ko Olorun ko ran e lowo so that gbogbo igba ti en ba ti gbigbe si aye a ma se nkan to ma mu kinu Olorun e ka gbadura so daddy ah how are you boy fine bawo ni kile ra bo ah ndu mo mu bo fun e po gan wa Ah, mo ni to po ti mo ra kan o. Ko ko wo. Eh si ti yen sile no. Eh. Ton, a wa ri nkan ti dadi ra bu fun. Ah. Abi an se ko bibeli lowo ni. Bibeli. O dara be. Eh, wa salaye fun mi. Kini nti mommy ti ko e? Ati kini awon eko to ri di mu ninu e? Ko to di pe mo fun eni nti mo ra bu. Dadi. Yes, mama Samuel. Of Samuel fun Olorun. Olorun da fun iya Samuel omo marun pada ye dara but ki la wa ri ko ninu eko yen o kini to yen ko wa pe o ma fun mi ni okunrin kekere ati obirin kekere eko nla gan lori ko nibe ṣugbọn se mommy salaye fun e nti iya Samuel le se fun Olorun kini mommy ni iya Samuel le se ko to di pe Olorun fun ni omo obirin ati omo okunrin to gbo won je marun Ah, very sir. Yeah, Samuel from Samuel for Some days I from where want to put him in a follow. Eh? Ego mommy. Then you that if you follow him to bear him. No, that's if you bad luck we follow my own low, only my wine, why do you put him as a good one? We no longer could do. Oh, Dara, oh, Dara, oh, Dara. Yeah, we want to move off from it. No, where I want to put that boy. A tin ko feran lati ma je ah dade se o ya e je ka jo gbadura popo bayi baba wa ni oruko jesu amen a dupe lowo yin fun omo wa tunde ati fi pada fun yin lati jo te ati bi loruko jesu e gba ope wa amen a gbadura ke ma ran lowo lati feran eyan olorun ati lati ma gbe ni waju yin gege bi Samuel ti se ni igba gbogbo loruko Jesu Oluwa e se be amen eh awa tun gbadura o ti fi aye re fun yin Oluwa e fi emi mimo yin kun inu re ko le fe eyan olorun ju ateyin wa lo ati lati je omo toto omo olododo ni waju olorun ni ojo aye re gbogbo baba a o gbagbe pe Tunde na ni ebe adura ebe adura re ni wi pe ki e fun ni aburo okunrin bi ti re ati aburo obirin kekere ko ko le jo ma se ni papo oluwa e gbo ke se be loruko jesu ni oruko jesu kristi oluwa wa amen e se awon all right oje ta
Sunday, qui l'a chier? Qui l'a ton fibro là hier? Oh, Baba Romi. Oh, Baba Romi, Oh, Baba Romi. Mo mo pe wo lo ni bairo mo gba egbo na bo teacher so pe o ja ninu class eh o lo se le ma ja ninu class omo lohun o ye ko ma se bayin ko mo lohun o gbodo ma ja ma binu mo mi inu bi mi gidi gan mi even though mi mo ngba ti mo n ja pelu re o mo ngba to bere si ni ja ki lo wa n so ko fun si ni tori Nitori inu re ko ni dupe lu mi. Tani. Olorun. O tun ni na. Inu Olorun le du siru baba yin. O lo se expect ko Olorun ma wo mo e ko ma ja. Mi o le du. Se o ma dariji mi. Yes na, o ma dariji e. Se o ma fun mi ni aburo okure kekere ati obirin kekere lati ma ba sere na. Ben, o ma fun. Mami, mi like awon omo class wa yen. Awon omo buruku ni won. Mo da hate won gidi. Tunde. Mo ko re anybody o. O gbodo feran gbogbo yen bi baba wa tin be lohun se feran wa. Sori, isu ni o fe ko ma mu kinu Olorun dun. O fe ko se si Olorun. O lo se nlo awon omo yen. Awon ko lo nse isu lo nlo won. O ko ton ba se fun e. Iwo sa ma ri pe isu lo wa leyin nkan ton se won lo se gbodo korira won so ti gbon si o de gbodo ba won ja den kin ma se mommy to ba ti se wa lo fejo won sun teacher wa de ma gbadura fun won ko lo ko yi won pada ninu okun e so gbo bo se ko gbon ti se so lo nba so gbodo toro idariji nsin pe ko lo ko dariji e so ti gbo o ya je ka pray ba ko de pray
ko lo ko jo ko darije o ko jesu amen ko re jesu amen ara ma binu nitori ko ti mo se ma binu ko jesu amen darije mi loruko jesu amen mi oni jamo loruko jesu amen oni jamo loruko jesu amen darije mi amen up in Jesus name amen loruko jesu mo gbadura amen loruko jesu amen oluwa mo fi tunde leyin lowo ife ke joke ba mi ro lo o gbadura be ke dare gbogbo isereji lo ti toro dariji oluwa saanu fun agbara to fi ma ma gbigbe se yin wa mi to fi ma doju ko gbogbo awon idowo to ma wa ba ta ma segbo agba na lo wa gbe won loni oluwa ba ni ro lowo adupe to dupe ti gbadura won jesu oluwa wa so ngbe ni ka ma lo bayi se ka ma lo le tabi ka lo ra ice cream Ice cream. Okay, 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 okay. Level at one juice at a soft drink in the fridge. She mommy, I don't need to go baby. Arama, more of my of mama going. Oh, da, she, my fell me. Okay. Ah, I'm happy to see. Moti dying to rule at a room, Moti wash for your memory. Ma se n fara da won ba to do bi ni e ma bi ni ko si o se ma te ro talejo ti tun le tin se ni lata ro ko si o dura se se bo da tun bi ko si se go ni ise ni o mo toju eyan o mo to yaye ni koda ori mi wu eh mo mi tun le e ma gbianju lati toju omo yi o Be kimi only what to o fara bale o se toju mi na ni abi o ajo ba lo se mo gbogbo awon nkan te to se yi se mi ti eran ti pe mo ko ni nkan bayin ri mi wo ti o o ki lo wa se awon mo ti ah ah ki lo se won eh ki lo se won o mi ti de awon mo yan afi bi ale ti lapa omo e ma ba mo soro ko ti e mo wa wo ko ma se jeje iran ni o ah ti mo se ro den ki mo ma ko won lo si boarding school ni sha le para mi ah ti salade o e ma ni je ko sun yin ni se bi bible gan so be o ni aye omode ni were di si o ni egba la fi ma tu ni tun mo si pe gbogbo omo ile so ma gbogun si Et je fais quand on écoute dans quand on en fait quand da. Tu dis beaucoup fait qui puis nous l'ont chaîné à yon. Chez des gens on dit au comment bon tu goûtes pas l'ori. Mon compte au bâti ou béni. A tes tout d'au, a tes tout d'au. Au temps les gens. Il dit ni là au plus que d'homme à bord de d'acé. T'as pas chéri quand t'es chungu bien de la bord de ma fatu. T'as ma fatu quand t'as dit gin là. T'as wa dit voilà si wa l'on. T'as wa tu wa t'es pas l'or au loin les gens quand tu fais chaîné à yon mon. Gbogbo ọ̀nà tán mọ̀ tán fi ń bọ́ ọmọ mi ni mo ti gbà irán o àwọn tèmi ò jẹ́ gbọ́. Ọ̀nà kan tèmi mọ̀ my sister ò ní ọ̀rọ̀ náà ẹ má gbàgbé pé ẹ̀yin kọ́lẹ̀ ní àwọn ọmọ yìí o olúwa ló ní mọ̀ yóò mọ̀ tilẹ̀ pé wọ́n ní ohun ìní olúwa. Gẹ́gẹ́ bíi bàbá dẹ̀ rí ó ní ọ̀rọ̀ fáwọn ọmọ ẹ̀ tẹ̀yìn fúnra ni máa tọ́ tẹ́ ẹ máa sọ ní ìhà ọlọ́run fáyé wọn. Ṣé pé ike máa ka ọ̀rọ̀ ọlọ́run fún wọn. Ní a máa ka ọ̀rọ̀ ọlọ́run fún ọ á dẹ̀ tún máa gba ọ̀rọ̀ látẹnu ọlọ́run fún ọ nípa pé ká bá ṣe ń ka bíbélì tàbí bá ṣe ń gba ọ̀rọ̀ látọ̀dọ̀ ẹ̀mí mọ́ wa ṣé nǹkan ọmọ yìí wọ́n ti di àwọn ìjọ yín ṣá. Ọ̀gá ọlọ́run ràn wá lọ́wọ́. Iṣẹ́ ẹ̀dẹ̀ mọ̀ ìwé mọ́ sọ pé kọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò rọ̀ ohun tó bá dàgbà tó kọ̀ ní kúrò nínú ẹ̀ sista àsìkò yìí rèé tá a gbọ́dọ̀ tán wọn ní ọ̀nà tá a gbàgbọ́ pé ọlọ́run fẹ́ kí wọ́n rìn. Ṣé mọ̀ pé a ní agbára
pẹ̀lú agbára ọlọ́run láti jẹ́ káwọn èèyàn ṣe nǹkan tọ́lọ́run fẹ́ kọ́ ṣe. Àsìkò tí èèyàn máa ń ka ẹja ni ẹja tó tutù ṣe pé tó bá èèyàn á sì ka kó tó gbé. Dó iṣẹ́ yìí ó ṣe àwọn òbí ni o àti bàbá àti ìyá ṣùgbọ́n ìyá gangan nípa tó pọ̀ láti kú ní àkókò tí wọ́n wà yìí. Rárá o sister Janet, mo rò pé bàbá ló yẹ kó máa ṣàwọn ojúṣe gẹ́gẹ́ bí olórí ẹbí. Bẹ́ẹ̀ ni àwọn ni olórí, àwọn ni wòlíì gan nínú ilé. Ṣùgbọ́n àsìkò tá à ń gbin nǹkan sínú ayé wọn rèé. Ìyá dẹ̀ ló lè ṣe lásìkò yìí torí pé kí ni àwa náà súnmọ́ jù nígbà ìwé yìí. Ó súnmọ́ wa pẹ́típẹ́tí ju bàbá wọn lọ. So àwa la lè ṣe. Bàbá kan wa máa bomirin ni tó bá yá. Mo rò pé kí nǹkan tiraka, kí n ṣiṣẹ́, kí n fún ọ nígbà ayé tó rọrùn ni. Nǹkan tó dáa ni my sister, ká fáwọn wa ní ẹ̀kọ́ tó dáa tó yanrantí. Kan jẹun tó dáa, kan dùn ún wò. Ṣùgbọ́n bá a ṣe ń tọ́jú wọn yìí, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀mí wọn. Ọkàn wọn ibẹ̀ gan lè ṣùn gbógun tì. My sister, ẹ jẹ́ kí ọmọ yín kó mọ bàbá ẹ̀ tó wà lọ́rùn nípa pé kó fi ayé ẹ̀ fún Jésù Kristì lásìkò yìí. Ẹ pè wọ́n jọ papọ̀, kẹ sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, kẹ ka ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, kẹ gbàdúrà fún wọn. Ẹ jẹ́ ká mọ̀ pé wọ́n gbọ́dọ̀ rìn lọ́nà tó dáa káyé wọn bá dáa. Paríparí ẹ̀, ẹ má fa ọwọ́ ìbáwí sẹ́yìn lásìkò tó bá ẹkẹ bá wọn wí. Ó ṣe pàtàkì. Mo ti gbọ́ kí wàá ní ojúṣe bàbá gan-an nínú ilé. Bàbá ló ń bomi rìn. Bàbá ṣe é rí sẹ́yìn náà bá ń notice kó táwọn ọmọ ìbá ń dàgbà. Wọ́n máa ń fi ọ̀wọ̀ fún bàbá wọn ju màmá wọn lọ. Wọ́n máa ń fẹ́ gbọ́rọ̀ kí bàbá wọn sọ̀rọ̀. Wọ́n máa ń fara balẹ̀ tí bàbá wọn dẹ̀ máa ń fún ní ọ̀wọ̀. Àsìkò yìí ni bàbá gbọ́dọ̀ múra láti máa bomi rìn. Láti máa bomi rìn àwọn ọ̀rọ̀ tó ti gbọ́. Wọ́n á túmọ̀ sí pé obìnrin ló máa ń fọ́rúgbìn. Ìyá ló fọ́rúgbìn o títí tí ọjọ́ ayé ẹ̀ pàápàá ló fi máa fọ́rúgbìn. Nínú àdúrà títọ́mọ bó ṣe ń wo ọmọ ẹ̀ báyìí tó ń dàgbà bẹ́ẹ̀ la máa fọ́rúgbìn lórí ẹkọ́ ẹ̀ nínú àdúrà. Bó ṣe ń gbégbèsè ayé wà mọ́ níwájú Ọlọ́run bẹ́ẹ̀ la máa gbàdúrà fún un. Ìyá ló fọ́rúgbìn, bàbá ló ń bomi rìn. Èyí túmọ̀ sí pé Ọlọ́run á wá fi ìbùkún sí. Exactly. Ọlọ́run ràn wá lọ́wọ́. Olúwa ràn wá lọ́wọ́. Àmì o. I'm off. All right, bye guys. Bye daddy. Bye daddy. Bye, daddy. Bye. Ah, Oluwa ṣàánú fún mi. Ah, tún ti gbàdúrà láàárọ̀ ẹ̀. Wo ẹyin ọmọ ẹ díjú yíjọ, ẹ díjú. Mo rí ìbọn náà jẹ Jésù, mo rí ìbọn náà jẹ Jésù, mo rí bàbá ìbọn náà jẹ Jésù, mo rí ìbọn náà jẹ Jésù, ní orúkọ Jésù la gbàdúrà. Àmì. Ó kí ká. Rán mi létí o, ká ṣe ẹ̀kọ́ bí ìlàlẹ́ ta bá ti dé, ó gbọ́dọ̀ gbàgbé o. Jókòó dáadáa, jókòó dáadáa. Ìkọlẹ̀ máa ń lè. Ẹṣin wo tẹlifíṣàn ní dáì ẹ̀dẹ̀ ń lọ sùkúl lọ́la. Ma kò yá ìnáwó Yéṣu ṣé ti gbàdúrà. Rárá, wọ́n ní ká dúró dẹ́yìn. Kẹ ẹ dúró dẹ́yìn torí kíni. Bàyá, ọmọládé. Ǹjẹ́ ẹ ti dé? Mi ò mọ̀ gba tí mo sùn lọ, ẹ kẹ́bọ̀. Kí ló dé? Tó yẹ jẹ́ dandan fún gbọ́dọ̀ dúró dẹ́mi kẹ́ tó gbàdúrà. Bá ti gbàdúrà pẹ̀lú ohun kó jẹ́ kó lọ sùn. Iná bínú. Ṣé kí n bá yín bó jẹ yín àbẹ́ àtijọ́?
Ó lè jẹ́ nípa
o le je lati odo awon ara adugbo ta kan ma pe akiyesi ni sin kokon nipa life fun e ma so pe fe wa duro leyin e fe side won e fe gberi won je rara o e wa iya to lohun ni ke wa ke lo sele ha jesus afi ko lo ran mi lowo mo ni tunde e le gbagbo pe opolopo teacher ni lewe won opolopo aladugbo ni mo ti baja nitori awon omo mi tomati ni awon mo yin paro awon mo yin se nkan ba eyin won ni mo ma gbesin ṣugbọn leni yi mo tun ti wa keko tutun pe pelu gbogbo be se nse fun tunde te n foro olohun bo te n to sona tun le se nkan to se leni a je bi pe ireti wa fa awon omo mi lati yi pada awon yi o ma ni problem won ni wahala awa ni ka to seyin olohun ba ka wa leyin olohun lati le se itoju awon omo se re ta ba ti wa ni ibi t'olohun fe ka duro sinu emi ta rin dede niwaju oluwa ta de wa ni isokan temi pelu awon oko wa a le ma gbin eso gidi sinu aye won wa de wa mu ipinnu olohun se esu o le stop nkan t'olohun fe se ninu aye won ta ba ti dake lati ma se nkan t'olohun ni ka se soti yin ba ṣùgbọ́n mi tún dé ẹ ràn mí lọ́wọ́ gan ni o àdúrà mi mẹ́hẹ̀ àfi kọ́nà ya ràn mí lọ́wọ́ àrùn gbogbo wa lọ́wọ́ àmì ẹ̀pẹ̀lẹ́ ẹ̀wọ̀n ṣe ní gbogbo wa bá bò ní. Túnde ṣé lóòótọ́ ni pé ìyá ẹ̀ dá síríà fún ilé ni wọ́n bá wí. Bẹ́ẹ̀ni dọ́dí, ohun ló wọ́n sọ pé ti ń kúlẹ̀ ti káwọn sókè fún ìṣẹ́jú díẹ̀. Àǹtí Ládé ló wá sọ pé tí wọ́n tún mi sílẹ̀. Ẹgbàá mélòó ni wọ́n fún ẹ nígbà kan náà? Wọ́n fún ní mẹ́rin, kódà dùn mí gidi gan. Ṣáàmà dúpẹ́ pọ́lọ́run bá iṣẹ́. Kí ló dé tí ìyá ẹ̀ ò dúró dè mí? Kálé mi ni. Ẹgba mẹ́fà tó gbóná tó ń la eruku ni màá fi sí di ẹ. Bẹ́ẹ̀ni. Dọ́dí. Kí ló dé tó ń purọ́? Ọmọ Ọlọ́run. Wíwá irọ́ pípa ò dára náà. Ó gbowó lọ́wọ́ tèmi, ó tún gbà lọ́wọ́ ìyá ẹ̀. Ó wá mú gbogbo ọwọ́ òun, ó lọ ná tán ní skul. Ó fi ń ṣe làwùlàwù. Mi náà gbogbo owó yẹn tán. Kí ni ìtumọ̀ owó náwó tán? Ìyá ẹ̀ sọ pé ṣe ló ná gbogbo ẹ̀ tán? Kí ló ṣe náwó ọ̀hún? Ọ̀rẹ́ mi kan ni mo fún lówó. Àwọn òbí ẹ̀ kò wọ́n ti lọ síbi kan. Ẹni tó dàbí gba pé kò kí ń fún owó oúnjẹ. Mo wá fún ọ̀rẹ́ mi yẹn ló owó tẹ fún mi. Mo wá ná títí mọ́mì tí wọ́n fún mi. Ẹ kí ló dé tó wàá ṣerú àlàyé yẹn fún màmá ẹ? Nítorí mi fẹ́ jẹ́ kí wọ́n ná gbogbo owó wọn tán. Òní iṣẹ́ ẹ̀ gbọ́. Kò fẹ́ kẹ́ ẹ ná gbogbo owó yín tán torí owó yín ni o. Túnde yín lè lówó. Túnde èrò tó ní lọ́kàn dára. Ṣùgbọ́n ọ̀nà tó gbégbà ọ̀nà tí ò da ni Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́ sí. Kó tiẹ̀ fọ́rẹ́ ọmọ yẹn hàn mí ní skul kó sọ pé ọ̀rẹ́ òun rèé o, olówó o. Ṣùgbọ́n ikọ̀ tó ikọ̀ tó yẹ kó ṣe nìyẹn. O purọ́ fún yẹ ẹ, ó ṣẹ̀ sí Ọlọ́run. Ṣé o ti sọ fọ́lọ́run kó darí ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀? Bẹ́ẹ̀ni, a ti mú mi náà. And ó yẹ kó yẹ wípé nínú ilé kò sí owó mọ́mí àti owó dádì o. Ohun gbogbo tá a bá ní àjùjọ ní ni èmi àti màmá ẹ̀. Ṣé o mọ̀ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀? Ọ̀rẹ́ sọ. Lára tèmi lọ́lọ́run ti yọ tó fi dá màmá ẹ̀. Èmi àti ìyá ẹ̀ ọkàn dada jẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run ọba tó dá ọ̀run ayé òun dẹ̀ ni bàbá wa. Ṣé o yẹ báyẹn? Òun ló fún wa ní gbogbo nǹkan ní ìta fi ń gbádùn ẹ̀ títí kan owó tá à ń fún ẹ̀. Owó tí mọ́mì bá ní ti dádì ni. Owó tí dádì bá ní ti mọ́mì ni. Tí mọ́mì bá fún ẹ lówó kò ń ṣe mọ́mì nìkan ló fún ẹ o. Ṣé o yẹ dádì àti mọ́mì ló fún ẹ lówó yẹn? Ṣé o gbọ́ bẹ́yẹn? Bẹ́ẹ̀ni sọ. Kí ni tí mo sọ? Pé mọ́mì àti dádì ẹ̀ pa ṣoṣo ni wọ́n. Pé owó tí Ọlọ́run fún yín dádì àti mọ́mì ló ní. Ṣé ẹ kó rí nìyẹn?
Je vais faire un peu de ji oro to pe ko si si nkan ta fi le sakawe ebo nkan tolorun so ninu ri owe ori keta ese kini ati ese keji o ni omo mi ma se gbagbe ofin mi je ki aya re ki o pa ofin mi mo nitori ojo gigun ati emi gungun ati alafia ni o fi kun fun o eyi tumo si pe ka ma pa ofin olorun mo ka ma se nkan ti olorun fe sugbon ta ba ti se nkan tolorun o fe olorun ni olorun kin dun si wa oro olorun se ye bi e to fi di pe a gbodo paro en to ba ti paro ko pa oro olorun mo ni iwo to je pe o kundun lati ma na buru e afi ko ma na sa o pa oro olorun mo awon wa palapala ti o ye ka ma wo inu olorun ke ndun si tani o le so fun mi nkan ti eyan le se ti na olorun ni dun si dare nigbati nka ji sweet mi nka ko da o se o mo wi pe ti eyan ba mu nkan lai so fun yan bi igba ti eyan ba ji nkan eyan ni ko da awon wa kekeke inu olorun ke ndun si nigba ti mummy ati daddy na ba nja won sha igboran soro olorun ni eh ki se pa aja sha aja ni aja a ko ma ni gbolo wa so ni mummy kilode ti e fin ba daddy ja mo ti la aja se ri yenka bene awa not ti saigbona si oro olorun nigba kan tabi gba miran nimi ati mo mi ma ni edayede lekookan igba mi edere bi ija lo se ma nri tori e la ni se ni lo lati toro idari jese lowo olorun ki ojo aye wa ko le gun si njo ti yeyin be o ye je ka gbadura e ke ka so wa ko Baba wa ti Olorun wa dupe lowo yin. Amen. A dupe lowo yin fun ife ti eni si ebi. Amen. Oluwa gbadura. E fun wa ni ore ofe lati le se gege bi oro yin se so. Ki e le fi kun ojo aye wa. Ni oruko Jesu. Mo ri isipaya kan nibi ti mo tin gbadura fun idile yin lowo yi sugbon ko ti e to di pa so yen na e ta so nijo si nijo ti mu se be ni sir olohun won mi lowo lenu jo meta imi kon tun ti wa di irin ajo ti mo n lo mo tun ti di nkan lati ri pe mo wa le fun omo e lati se toju won lati to won lona to dara adupe inu mi dun olohun fun ologbon atoye e to fi ma to awon omo e debi ere eh tori won nilo e lasiko ta wa gan ni o ton le so sa emi na wa ri pe akoko to ye lati wa pe lawon mi yan ni nitori pe akoko ni akoko ifurugbin eh ifurugbin eh mbo ni e ti wa e mo pe mi olorun ti n ba mi soro lati bi ojo mele kan seyin mo wa ri pe gbogbo awon itosona yin ati gbogbo tolorun fi han mi o je isipaya kan tolorun fe ki nilo lakoko yi eh eh en sugbon o ti ta mi lohun ibere ti mo bere akoko ifurugbe o bere lati igba iloyun nigba ti obirin ba loyun sinu ti obirin fi bimo ti omo fi n dagba obirin to ba je ologbo obirin rere yóò bẹ̀rẹ̀ sí ní fúnrúgbìn ọ̀rọ̀ ọlọ́run sínú ọ̀rọ̀ ayé àwọn ọmọ rẹ̀ àwọn ọ̀rọ̀ yìí ni ó dàgbà ní ọ̀rọ̀ di èso rere obìnrin tó bá sì ń ṣe èyí kò ní tẹ̀tì láti máa gbàdúrà fún ọmọ rẹ̀ lórí ikùn rẹ̀ títí ayé wọn. Ìṣípayá ńlá ó kárí láì ilé ìbàdàn dákẹ́ oyáyá mo ti fẹ́ gbọ́ sí máa sọ máa sọ máa bàbọ̀. Sáà ṣé ẹ mọ̀ wípé ẹja tútù ó rọrùn láti ká bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa rè ọkọ wọn tutù àsìkò yìí ni obìnrin rere ló lè gbin irúgbìn sí ayé wọn kí ó lè bá a so èso rere obìnrin tó bá ń gbàdúrà fọmọ rẹ kò gbọdọ̀ díwọ́ àdúrà kù sẹ́yìn ó gbọ́dọ̀ máa gbàdúrà títí láì lórí eékún rẹ
ki awon omo yi ko le ma so eso re titi aye raye. Oro nla lo so yi o. O si muno mi du bo je nso. E se sa. Nje o le ba mi ba awon obirin soro ninu bọlọrun se ba o soro yi. Nitori oro to so yi. Gbogbo awon obirin lo ye ko gbo pata pata. Abi tori bi kini mo tun be so mo. Oni bo ti wu kin fe soro to. Eyi to so yi gan ti to dabi ko lọrun ti n be soro ko tori pe mo abi. E se gan ni o. E se sa. Amọ sa o. O wa ye kin so n tọlọrun si mi oju lati ri lo gbo yin ti mo tin gbadura. Abi Oda, mo n gbọ yin sa. Lade. Gbogbo ìṣepáyá t'Ọlọ́run fún ọ yìí iṣẹ́ mi mímọ́ ni láti mú ọ dúró ṣinṣin. Nítorí kíni inú sátani ò dùn rárá o pàápàá jùlọ sí o àti sí ìdílé rẹ. Ìjì ńlá kan ni mo rí tó fẹ́ wá gbóò. Ó kà mí láyà, ó bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù. Àmọ́ ó tó di pé mo kúrò nínú ìṣepáyá náà mo wòye pé kí ni ìtumọ̀ yìí le báwo lè ṣe jẹ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó ti sọ sílẹ̀ yìí ó fi yé mi gbangba pé Ọlọ́run gan ti pèsè rẹ sílẹ̀ láti múra dé ìpèníjà tó ń bọ̀ níwájú. Ohun tó wá kù ni pé ìṣọ̀kan láàrin ìwọ àti ọkọ rẹ ó ṣe pàtàkì ní àsìkò yìí. Nítorí kíni ìṣọ̀kan yìí òun gan-an ní ìpilẹ̀ṣẹ̀ tí Ọlọ́run fẹ́ lò láti gbin irúgbìn rere ìtú orí yẹn. Ẹ ṣe gan sá, Ọlọ́run á sì ràn mí lọ́wọ́. Àmì àmì kò wá tán síbẹ̀ o. Ládé, mo wá fẹ́ kó o tẹríba pẹ̀lú ìrẹ̀lẹ̀ fún ọkọ rẹ bí ò tiẹ̀ rọrùn bí ò tiẹ̀ rọgbọ. Ìtẹríba àti ìfẹ́ Ọlọ́run fẹ́ lò láti kọjú ìjà sí gbogbo òkè ìṣòro tí ọ̀tá bá fẹ́ gbé wá síwájú yín gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ṣé ọ̀rọ̀ mi yọ? Nítorí pé Bíbélì sọ pé bí ọ̀tá bá dìde bí ìgbì omi òkun ẹ̀mí Ọlọ́run yóò gbé ọ̀pá ogun dìde sí i. Ẹ yá jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọba dúpẹ́ lọ́wọ́ yín. O ṣeun fún ìṣepáyá ọ̀rọ̀ rẹ. O ṣeun fún agbára ọ̀rọ̀ rẹ. Ilé yìí mà ti ń jí nínú oorun kú tí wọ́n sùn. Obìnrin yìí ti ṣetán láti sa ipa rẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ̀. Ó ti ń gbàdúrà fún wọn déédé báyìí o. Tani. Tani. Ilé. Kò tíì lọ síbi ìpilẹ̀ṣẹ́ rẹ. Bíbélì wípé bí ìpinnu bá bàjẹ́ kí ni olódodo yóò ṣe. Àkíyèsí ńlá leléyìí. Ògiri ńlá ló sì lanu kalẹ̀ yìí. Ọkàn obìnrin yìí ò tíì ṣe déédé pẹ̀lú ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ìṣọ̀kan láàrin àwọn méjèèjì. Ẹnu wọn ò kò wò. Ìbọ̀wọ̀ tó sì lóun bọ̀wọ̀ fún ọkọ rẹ̀ ẹnu lásán ni o. Àǹfààní ńlá ni ògiri tó lanú lẹ̀ yìí o. Tá a bá lè tẹra mọ́ àǹfààní yìí, a ó lè wọlé sí wọn lára lẹ́ẹ̀kan ṣoṣo. Òótọ́ ló sọ. Jẹ́ ayé àtètè kóná mọ́ èdè àìyedè tó wà láàrin òun àtọkọ rẹ̀. Tí eléyìí bá sì ti ṣẹlẹ̀, a ó ráyè ṣe wọ́n ní jàǹbá. Ògiri wọn ti lanúlẹ̀ báyìí o. Kí aláǹgbá wá tètè yẹ ara ríwọ bẹ̀. Ọ̀rẹ́ má bínú. Mi ò ní lè lọ.
awon ni bara mi o sanwo wo etin ba le ri sajo ma fun e wa ba mi ran ko ti ma ko si shop ah ki lo nso lenu yi a ma jo lo ni o awon na won na gbo nkan to nso na o da to ba je to wo ma san laji lara owo ticket e yen ko so mo ko wo lo moju le o de ma ro wa lorun lati ri nkan le di wo to ba tele mi lo ma gbe yen wa o ah mo ti so fun e oko mi ti so ko mo ti ririn ajoju je ko ro mi ye ki lo nso lenu yi lade iwo na gbo nkan to nso ah o se mama je ko kunrin kan ma gba esi bi gba eso ngan na je nti e bi e lo gan ni salary e se iwo ko lo gbo bukata le ni ah ah o je so je are ko jawo mu apun to yo ko gomi lakanu abi ile josi kan na ko la jo nlo ni iwo wa ni igbagbo so ida bayi ah ko ri be wo ta mo mo mi ni mo wo ta lokunrin na nbo lokunrin na tin bo ti olokun lorun emi eh mo kan wa ri pe lenu jo meta yi mo nilo lati duro sile fawon omo mi awon omo yen ti yan le ti lapa kini ise ti baba won gba ohun to joko le ise ki lo gba se ko le duro ti awon omo ko fi lo sini ajo e pada abomode ni won ni sarobo la awon omo eni eh o ti faye gbo mokunrin iju o ti fun laye lati ma se nkan to hun pelu e ah mo jeri ara mi o je gboshi laye eh o ma ro tolorun ma ni ati tawon omo mi iwo ma worry ajo tese posokoto kan na ka wa wo en to ma dun o se be mi mo san wole emi mo san osuka awon mo eh ko si wahala ah ore o gbagbo po ma lo fejo mi sun pastor wa eh ori se se o lo fejo esun to agbelebu ni agbelebu eni ewo lo wa n so ngba irin ajo wa se o n lo abo lo emi ro e ja bo ofe to ho to fun awon olori ile ni e mo lo esin gbodo lo iwo ma wori mo mo pe yo pada yo ma be mi ni ohun awon te ko bo so le bi merin marun e so wo so o ko le mi e o kuku mo mi ah ala imuri lo mo kun yi o ah o ma ko ni ogbon onga gba eh ore ba ode ni e ode lo ko ba mi ran ko to ba fe rabo iwo ma wori e to ba ma lo ba ajo ma ma fo loke ni eh ore mi ore mi cash madam I'm not sure. mo de ri pe o ti ninu ogbo to wa be tan bo yo de ko ni se o fe ki ma wo ko ero lo si bi se ni oh se yen ni mo ro pe mi mo ko wo sibe ni abi eyin le ko wo sibe mo to ju owo mi ni owo e igba la be si ni gbe be ninu le abo se binu ni aba olorun ma je binu eni dun le ki n toju awon eh mo se dun le mo toju awon mo ki lo wa fe fa binu mi o binu mo ah ba mo mi ni won sugbon gba ti mo ti dun le toju awon mo kuku dun le mo toju owo mi ah fe ko mo koko chori olorun ti dara si wa ninu ebi gidi kan emi sise mo gbo osun iwo nsowo a de ma ri owo titi o ti eno titi titi ma fi gbo osun ko da me ku mi ti kuna ninu ojuse ni o iwo na mo yan daju ki wa lo de to ku owo to ko kuro nle nta to me ku mi ti gbo osu mo le inu so ele ti gbo osu eh o da be
Ọlọ́run àjẹ wọn sọ tí wọ́n bá ti sọ ẹ tọ́jú owó oṣù yín. Èmi náà dẹ̀ tọ́jú owó oṣù mi torí mo kàn pinnu láti kówó mi kúrò lọ́lọ́dún gbogbo. Gbogbo èèyàn ní máa lówó mi. Mo ṣe tọ́jú owó mi. Ẹ tọ́jú owó yín. Èmi náà tọ́jú owó mi. Ẹ ṣe mo fẹ́ lọ sùn. Ládé, mọ́ mi, òun kówó ẹ̀ pamọ́ fún mi nìyẹn àbí? Ṣé nǹkan tó ń ṣe nìyẹn sìn? Mo fẹ́ kó o mọ̀ kọ́kọ́ dájú lálẹ́. Nǹkan tó ṣe lénìí ó máa nípa búburú lórí ẹbí yìí o. Torí kì í ṣèfẹ́ Ọlọ́run. Mọ̀mí ti dé láti ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ni. Wọ́n ti dé ṣùgbọ́n wọ́n jáde pẹ̀lú ọ̀rẹ́ wọn. Wọ́n sọ pé wọn ò ní pẹ́ padà. Ẹ má ṣiṣẹ́ yín lọ. Yínká, ǹjẹ́ ti jẹ́ ǹkan kan báyìí? Bẹ́ẹ̀ni. Mọ́mí fún wa ní noodles. Noodles. Ṣé ẹ túmọ̀ sí pé kò tiẹ̀ ṣe nǹkan kan fún mi ní báyìí? Wọ́n máa ṣe noodles yín tán bá dé. Wọ́n sọ pé wọn ò ní pẹ́ padà. Kí ló ṣe obìnrin yìí? Ẹ ti dé. Káàbọ̀. Ẹyọmọ ẹ ti parí ọmọ kí ni? Mọ́mí, ebi ń padà dì. Ẹ lọ ṣe noodles fún wọn o. Ládé dúró náà. Kílódé tó o ṣe nǹkan lẹ̀ fún mi? Mo ṣe ń bọ̀ láti ibiṣẹ́ báyìí, ibi ló pa mí wọlé. Má bínú, ọ̀rẹ́ mi kan ń travel ni, so mo ní láti kó gbogbo tó wà lọ́wọ́ mi. Kí n fún kó bá mi ra nǹkan bá wá sí ṣọ́ọ̀bù. Ṣé ìyẹn ló ní kó má lè ṣe nǹkan wọn sílẹ̀ fún mi láti jẹ? Ọmọládé. Má bínú, kò sówó tí mo fi máa sọ bẹ́ẹ̀. Ṣé mo lè ṣe ò lè manage noodles? No gini. Má tẹ̀ gbé yẹn wá. Noodles kọ. Oníranu tàbá wí òun ti gbowó ju dúró kán san owó oṣù ẹ tán bá san tán kó wá máa jẹ oúnjẹ tó dánú lé. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín lórí ẹbí wa. A dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún ààbò. Ọlọ́run ìgbà ọ̀pẹ. A dúpẹ́ lórí oró líle, a dúpẹ́ lórí ọmọ ilé, a dúpẹ́ torí pé ń dára sí wa. Díá, níbo lẹ ti ń bọ̀? Níbo ló rán mi? Mo béèrè níbo ló rán mi? Àbá, mo ní níbo lẹ ti ń bọ̀? Ó dáa, tó bá fẹ́ mọ̀, mo lọ wá oúnjẹ jẹ níta. Nígbà tá a lówó tó wa láti fi ra oúnjẹ jẹ nulẹ̀. Díá, ẹ lówó láti lọ ra nǹkan jẹta. Ṣùgbọ́n ẹ lówó láti fún wa láti jẹ nínú ilé. Kò dá o. Mo ń bá yín sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ń lọ. Mo rò pé òun gbàdúrà pẹ̀lú àwọn ọmọ ẹni. Wọ́n ń dúró díẹ̀ kó parí àdúrà pẹ̀lú wọn. Ẹ dá mi lóhùn. Ẹ ní nǹkan tó ti máa rí nínú ilé. A máa bára wa fà ni. Ẹ̀yin ọmọ, ẹ já gbàdúrà. Olúwa o, ayérayé o, ẹ̀mí mímọ́ o, wọ́n ṣàánú fún mi. Ṣàánú fún mi. Àánú ni mo fẹ́ o bàbá. Olúwa ṣàánú fún mi. Wà ó Jésù mi ò ayérayé ò olómi ya. Ṣàánú fún mi. Olúwa ṣàánú.
Nibo lo nbo mo fe wa gba omo mi kale lowo yin ni se nkan omo si o a de fun soko gege bibeli se so ninu we Matthew orikeji logun ese kokon di logun to ni ti eni meji ba fun sokan papo bere ongun baba mi tin be ni orun yo fun ni awon e fun mi ni omo mi pada da kembe kilo so ototo lese aro mo nlo nje oye oro to so kale yi o ko si sokan laarin iwa ati yawo re be ni o ni ipinle kankan o ni ipinle kankan ipinle re ti baje e o si ni sokan eyi lo fun wa lanfani lati wonu ebi yin wa lati so to wu wa wo je kin pake si re si ori omokunrin re lati bere ara o iyawo re lokan ma je o ya o lenu a o fi aisan buruku kan kini o loogun arindan o nja yan ara o enu obifo re ndu yam yam amukun eru re wo lati sale lo ti wo oke lo nwo wo ngba ti yawo re ba roju raye débi tí ó ti ẹ̀ sọ pé òun ò ṣe nǹkan kan. Pastor, you won't be.
Ewo, emi konju wa ni mo jale le mi le duro mo. Mo lo je ki mi tete ma bo n temi. O da dabi pe o ni ede ayede die ke to ko nle. Pastor, ba le se mo. Gbogbo e patapata lo ti so fun mi. O ti e so fun mi nipa ala to n la ko to di pe isele gan. Then o lala. Pastor seri ara ko ti ma so re o. Iwa mo bini o buru jai. O de dure loju. O lala ku de so. Eh. Wo. Bo temi lo. N to n sele nu ile yin. Ija emi ni. N se lo ye ki wa ti yawo yin. Ke wa dide. Ke dide ni isokan. Ke pa gbogbo ide ayede to wa lara laarin yin ti. Ke wa ja ija emi. Eh, ninu isokan. Be ba se be. Emi omo yin a ba lo o. Eh? Ah, Olorun ni je ko ri be. Eh. Wo. O ta n gbogun ti idile yin. Ko de si ona mi na ti a fi le segun bi ko se ninu isokan emi o. Eh? Mo n bo. Please forgive me. The Lord has shown me where I've gone wrong. I'm sorry. Egbon, eyin mejeji ni agbara lati pa isu lenu mo ni akoko yi. Bi e ba fi le wa ni isokan, orun a si sile. Itu sile a si de. Father, have mercy on us. Have mercy, Lord. Have mercy, Lord. Have mercy on us. Lord, have mercy. Forgive me all my sins. Restore my son back to your house. Forgive me, Lord. Forgive my wife. My wife, I'm sorry. Forgive me. I'm sorry. Forgive me. I'm too much of your husband for forgiveness. I'm sorry. I forgive you completely with the whole of my heart. Thank you, Jesus. Now I, Father, may you use this occasion of heartfelt forgiveness to heal your son and your daughter and restore their home. Based on the word of their agreement, bring reconciliation, bring healing to your son now in the name of Jesus Christ. Amen. It is well with you. I'm begging you. No evil will befall us, Lord. My wife, follow me. Yinka, oh ya gba ye, ki a si tu e sile patapata, iwo emi esu, agbe nde, ade so wipe ki o kuro ninu ara, ni oro Jesu Kristi, yinka gboro luwa, to so wipe,
di ominira iwo yo di ominira ni soto ido ya gba ominira ido ya gba iye yo Hallelujah! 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 Ah, doctor, doctor, come here, someone go down door. Hallelujah! God, ah, Hallelujah! Hallelujah! God, Hallelujah! Hallelujah!